I am Ido Shikuni. The Oyo State government has reaffirmed commitment to crime fighting by enhancing collaboration with traditional institutions, local governments, as well as further investment in the state's security architecture. Special advisor to the state governor on security, Fatai Owosheni, gave the assurance while addressing journalists after the expanded security meeting held at the House of Chiefs, State Secretariat, Agodi, Ibadan. Governor's Office correspondent Olalekan Sulaiman presents the details. The Oyo State Governor and Chief Security Officer, Engineer Iroyin Ipinle on Wednesday, led key security stakeholders, including traditional rulers, local government chairmen, and state service chiefs, in an expanded strategic meeting aimed at reviewing and strengthening the state security architecture. Briefing newsmen on the outcome of the closed-door meeting, the special advisor to the governor on security, CP Fatai Owosheni, retired, described the nation's security situation as worrisome. Earlier expanded security meeting became necessary to further strengthen Oyo State security architecture and enhance coordinated responses across all fronts. We should make sure that we put this in practice. Putting it in practice by engaging more with the non-state actors, with the vigilantes, with the traditional hunters that know the nooks and crannies of all the states, including those areas that appear ungovernable. CP Owosheni, retired, noted that while Oyo State continues to enjoy relative peace, explained that through the state's integrated security architecture, a comprehensive strategy has been developed to boost response capacity, including the deployment of strategic security teams to key locations across the state. Also, further, emphatically, wants the people in Oyo State to know that Oyo State is not under occupation in any way whatsoever by insurgents. And we have achieved this through the proactive measures that have been put in place. The expanded Security Council meeting overall give support and appreciation to the effort of His Excellency in investing hugely on security infrastructure. According to Mr. Owosheni, the expanded security meeting also resolved to integrate local hunters into the state security architecture and to commence clearance operations in the Old Oyo Park and bushy areas around the Ibadan-led city axis. In their separate remarks, the representative of the traditional rulers, Oba Abiodun Koladaisi, the chairman of the Association of Local Government Chairmen, Honorable Sikiru Sanda, and the State Commissioner for Justice, Mr. Abiodun Aikomo, commended Governor Iroyin Ipinle for his sustained support to the state security framework. The traditional rulers are the closest to the people and the community. With this involvement now, I'm sure we're going to get better results because all the traditional rulers will now engage their communities and make sure that everybody is security conscious. It will strengthen the security more and more in the state. I want the people of Oyo State to be rest assured that their life and their property is going to be well saved under the watch of His Excellency Engineer Iroyin Ipinle. While pledging their continued operation in advancing security efforts across the Oyo State, they also expressed support for the involvement of non-state actors in strengthening the state security framework. Among the traditional rulers that attended the meeting were the Olubadan of Ibadan land, Oba Rashidi Adewolu Ladoja, Showon of Ogbomoso, Oba Gandhi Afolabi, Olalekan Sulaiman. BCOS News.
The State Health Insurance Agency, OISHA, has formally flagged off the enrollment of widows across the state into the health insurance scheme. The flag-off ceremony was held at the Western Hall, Secretariat Agodi, Ibadan. Our reporter, Olamide Olabi, who was at the flag-off ceremony, has the rest of the story. In its bid to extend its health insurance scheme to residents of Oyo State, especially the less privileged, the Oyo State government, through the Oyo State Health Insurance Agency, OISHA, commenced the enrollment of widows into the scheme to ease the burden of health care. Speaking at the event, the Executive Secretary of OISHA, Dr. Shola Akonde, attributed the initiative to the Oyo State governor, noting that it is aimed at reducing the burden of the less privileged in the state and ensuring they have access to adequate health care. He explained that the one-year program covers the consultation fees, access to various tests and treatment, and also extend benefits to widows dependents that are below 18 years of age. The governor of Oyo State is trying to reach all the divides, in our population or residents of Oyo State. And one major core is the widows. We thought that with health insurance, looking for money for care or not receiving care because there's no money, that is taken care of. And so for the next 1 year, they just walk into their facilities, and receive care. Our intention is to be able to enroll nothing less than 1,000 widows. In their goodwill messages, Pastor Solomon Bangbola and Mr. Babatunde Amosun commended the state governor for the gesture and advised the widows to maximize the opportunity. They then make them realize that the Bible provided that community will take care of the widows. And they like in the same vein, the OISHA is likened to the community, or your state government is likened to the community who have taken up the responsibility. And from Allah, we ask for help. The help can come through various ways. The help is coming to our people, our widow, through Oyo State government. We appreciate our governor. Beneficiaries also expressed their appreciation, describing the scheme as a timely relief. Governor Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, a kí yín o, ẹ kú ìnáwó wa o, fún oore ọ̀fẹ́ àti àǹfààní tá a jẹ pẹ̀lú ètò ìlera yìí. Tán ṣe fún wa lónìí ó jọ mí lójú o. Àjàjà mi mo máa ń síìkì gan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gọ́fúnà wa pé ó ṣe léè fún wa. The highlight of the event, which will also be held at Akinyele local government next week Friday, was the presentation of food items and the symbolic issuance of OISHA identification cards to the beneficiaries. Olamide Olabi, BCOS News. The Independent National Electoral Commission, INEC Oyo State, has concluded the first phase of its ongoing continuous voters registration exercise on Wednesday, with the commencement of the display of preliminary voters register to begin from Monday 15th to Sunday 1st December 2025. In a media release by the Resident Electoral Commissioner, names report any errors, omissions, or cases of underage or deceased persons in all the 33 INEC local government area offices, including the state office, accordingly. The 2025 Oyo State Public Service Week and 2024 Merit Awards comes up on Friday, the 12th of December. According to a release signed by the State Head of Service, Mrs. Olubunmi Oni, the event will hold at the House of Chiefs, Secretariat, Ibadan by 9 a.m. Governor Seyi Makinde is expected to be the special guest of honor. You can watch us on GoTV channel 134 and on StarTime channel 113. Now, before I go, security is everybody's business. If you see something, say something. That's Oyo State today. Many thanks for watching. Don't forget to join us on News Around the World later in the evening. Good night. Get
dùndún ọdún kérésìmesì tí ń dún lárọ́ ọ̀tọ̀ ìlú tó ń ṣàmì ayọ̀ tí ń bẹ lópin ọdún BCOS ilé akéde lóríta Basọ̀run ó tún gbàlejò pẹ̀lú orin ọdún kérésìmesì lóríṣiríṣi BCOS Chapel 2025 Christmas Carol ọjọ́ 11 oṣù kejìlá ọdún yìí ni o ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí àti òjíṣẹ́ Ọlọ́run alààyè léwọ̀n bá pàdé lọ́jọ́ 11 oṣù kejìlá ọdún yìí Pastor Dr. Ọlátúndé Ọládòkun Chief Executive Officer SIP Microfinance Bank Pastor Samuel Ọlọ́wẹ̀rẹ́ CAC Òkè Agbára Aṣínílùú Ìbàdàn Bishop Demola Moradeyo Chairman Oyo State Christian Pilgrim Board Special Guest of Honour Evangelist Dr. Funmi Aragbaye Mama Sioni Mama Òyìnbó Onígèlè Gbági nílùú Ìbàdàn Chief Host Chief Mrs. Dọ̀tun Ọláìtàn BCOS Chairman Host Pastor Biola Ọláwálé President BCOS Christian Fellowship 2025 BCOS Christmas Carol BCOS Chapel ni ó ti máa wáyé o aago 4 ìrọ̀lẹ́ sí ni gbogbo ètò ó máa bẹ̀rẹ̀ ẹ lè pe 2025 Christmas Carol Committee Chairperson Evangelist Mary Adérìíkẹ́ Adéwálé 0802 324 4952 0802 324 4952 inú ọgbà iléeṣẹ́ wa BCOS Christian Chapel ilé akéde nílùú Ìbàdàn ní gbogbo ètò ti máa wáyé kérésìmesì dé ayọ̀báyé gbogbo wa láwọn fayọ̀ ṣọdún o. ọdún ọdún yìí á mìírí títí pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ la ó yẹ o. It's like 2026 is not in the calendar of the politicians. We even mention 2026. Everybody is focusing on 2027. Why? That is politics for you, and we are in Africa. Okay. 2027, in fact, if you look at some media, they will say no early campaign. Is federal government not making an early campaign? Not to talk of states. Even the moment the government starts, they'll be thinking of the next 4 years. They will not be thinking of the dividends of democracy, what you have promised the electorate. Well, are people really getting the dividends of democracy? If I said they are getting it, you say because I'm a politician. But I won't be sentimental. Yeah. They are not really getting it. ẹ káàsán a kú iṣẹ́ látàárọ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo mú wá fún yín Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fìdí ìfaraẹnijìn rẹ̀ múlẹ̀ sí láti fòpin sí ìpèníjà ètò ààbò nípa mímú kí àjọṣepọ̀ tó gúnmọ́ wà láàrin àwọn ọba àlàyé àtàwọn alága ìjọba ìbílẹ̀ tó fi mọ́ nínú owó tuntun owó sórí ẹ̀ka ètò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́. Olùdámọ̀ràn pàtàkì gómìnà lórí ètò ààbò Fatai Owóṣeni ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ yìí níbi lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa àbájáde ìpàdé àpérò lórí ètò ààbò èyí tó wáyé ní gbọ̀ngàn àwọn lọ́balọ́ba secretariat nílùú Ìbàdàn. Akọ̀ròyìn wa Ọlálékan Sulaiman bá wọn péjú síbẹ̀ ìròyìn tó mú bọ̀ rí lẹ́nu Olúwaṣeun Akínọ̀sùn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ olórí ẹ̀ka ètò ààbò ní ìpínlẹ̀ yìí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí ṣe àgbékalẹ̀ ìpàdé àpérò àwọn tọ́rọ̀ ètò ààbò kàn nínú èyí tá a ti rí àwọn ọba àlàyé àwọn alága ìjọba ìbílẹ̀ tó fi mọ́ àwọn olórí ẹ̀ka láàbò gbogbo nínú ìpàdé àpérò tó jẹ́ ti ètò ààbò tí wọ́n sún àkókò rẹ̀ síwájú tí àfojúsùn rẹ̀ jẹ́
láti lè ró ìlànà ìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbára sí i. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí wọ́n fẹnu kò lé lórí níbi ìpàdé àtìlẹ̀kùnmọ́ríṣe náà, ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ètò ààbò Fatai Owóṣeni ó ṣe àpèjúwe ipò tí ètò ààbò orílẹ̀-èdè yìí wà gẹ́gẹ́ bí èyí tó burú jọjọ. Ó ṣe àlàyé síwájú wípé ṣíṣe àgbéyẹ̀wò àwọn ìlànà ètò ààbò tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ló ṣokùnfà wọ́n ṣe sún àkókò ìpàdé àpérò náà síwájú sí i láti rí dájú wípé àwọn nǹkan tó ní í ṣe ní ìdáhùn sí ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n gbájúmọ́ pàápàá jùlọ jákèjádò ìpínlẹ̀ yìí. Owóṣeni tọ́ka sí wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ń jẹ aládùn ètò ààbò tó dúró re. Ó ní èyí kò sẹ̀yìn àwọn ìlànà àátọ̀ tó wà fún ètò ààbò tí ìjọba ìpínlẹ̀ yìí ti ró lágbára, bó ṣe tún tètè dáhùn sí ìpè pàjáwìrì tó fi mọ́ kíkó àwọn òṣìṣẹ́ aláàbò lọ sí àwọn ibi tó ṣe kókó ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Owóṣeni ṣe wí, sísún àkókò ìpàdé àpérò ètò ààbò náà síwájú ló wà fún láti lè lọ́wọ́ àwọn ọdẹ ìbílẹ̀ nínú ìlànà ètò ààbò ti ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ tó fi mọ́ bí àwọn ọdẹ alẹ́ náà yóò ṣe gbọ́n inú igbó ọba Old Ọ̀yọ́ National Park àtàwọn igbó mìíràn tó wà láwọn ìgbèríko ìlú Ìbàdàn yẹbẹyẹbẹ. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ, àwọn aṣojú àwọn ọba aláyé ọba Abíọ́dún Kọ́ládàísí, alága fún ẹgbẹ́ àwọn alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀nàrẹ́bù Síkírù Sọ̀dà àti kọmíṣánná fẹ́tò ìdájọ́ ọ̀gbẹ́ni Abíọ́dún Àìkọ́mọ, wọ́n gbóṣùbà fún ìjọba gómìnà Ṣèyí Mákindé fún bó ṣe ń ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ka aláàbò ní ìpínlẹ̀ yìí nígbà tí wọ́n ń jẹ́jẹ́ àjọṣepọ̀ èyí tí ó mú kí ètò ààbò kó dúró re káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún fìdí àtìlẹ́yìn wọn sí àwọn ẹ̀ka mìíràn tó ní í ṣe pẹ̀lú tètò ààbò láti túbọ̀ ró wọn lágbára bó ṣe yẹ. Lára àwọn ọba aláyé tó péjú síbi ìpàdé àpérò ètò ààbò yìí láti rí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà Kínní, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ọba Fọlábí Gándì. Olúwaṣeun Akínọ̀sùn ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Àjọ adójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣíde ètò kíkópa àwọn opó nínú adójútòfò ìlera ní ìpínlẹ̀ yìí. Akọ̀ròyìn Wọlámídé Owólabí bá wọn péjú síbi ètò náà èyí tó wáyé ní Secretariat Àgòdì nílùú Ìbàdàn. Ìròyìn tó kù rèé, ẹ bá mi ká lọ. Láti lè náwó àǹfààní ètò adójútòfò ìlera sáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti pàṣẹ àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́ OISHIA ti bẹ̀rẹ̀ ṣíṣètò ìforúkọsílẹ̀ àwọn opó nínú ètò náà láti mú àdínkù bá ìnira tó wà lọ́rùn wọn. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà, akọ̀wé àgbà àjọ OISHIA dókítà Ṣọlá Àkàndé wòye pé ojú inú yìí ló jẹ́ ti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti mú àdínkù bá ìnira táwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún nípínlẹ̀ yìí ń kojú àti láti rí dájú pé wọ́n ní àǹfààní sí ètò ìlera tó pójú owó. Bákan náà ló ṣàlàyé pé àǹfààní tí wọn yóò jẹ nínú ètò náà lọ́dún kan ní owó láti rí akọ́ṣẹ́mọṣẹ́ dókítà, owó fún onírúurú àyẹ̀wò àti ìtọ́jú. Bákan náà ló náwó àǹfààní yìí sí àwọn opó àtàwọn mọ̀lẹ́bí wọn tí ọjọ́ orí wọn kò tíì pé ọdún 18. Ẹ rí i pé ìwé mímọ́ ti sọ fún ẹ pé Ọlọ́run ló kó opó, òun ni gómìnà láwọn náà fi wá sọ pé tò nígbà tí Ọlọ́run tó jọkọ̀ àwọn eléyìí, jẹ́ kémi náà jọkọ̀ wọn kí n jẹ́ aṣojú Ọlọ́run nínú ayé wọn. Òun ni gómìnà ló fi ní ètò yìí ká gbé kalẹ̀. Nítorí náà ètò yìí ó jẹ́ ètò adójútòfò fún àwọn opó àti àwọn ọmọ wọn tí wọ́n sì pé 20 ọdún. Nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ wọn, Pásítọ̀ Solomon Bangbọ́lá àti ọ̀gbẹ́ni Babátúndé Amósùn gbóríyìn fún gómìnà Ṣèyí Mákindé fún ọwọ́ rẹ̀ tó nà sí àwọn èèyàn yìí, wọ́n sì gba àwọn opó nímọ̀ràn láti ṣàmúlò àǹfààní yìí. Kí àwọn opó kí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, kán máa gbàdúrà lọ́sàn-án àti lóru, kí wọ́n sì mọ̀ wípé Ọlọ́run ló ń tọ́jú wọn. Ìwé mímọ́ sọ wípé àwọn agbègbè wọn máa ṣètọ́jú àwọn opó, èyí tí àjọ OISHIA ń ṣe nípasẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìrànlọ́wọ́ ó lè wá látoríṣiríṣi ọ̀nà.
ìrànlọ́wọ́ tó wà yìí ó wá láti pàṣẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ aláṣẹ wa gómìnà Ṣèyí Mákindé èyí tó jẹ́ pé wọ́n ṣe ètò ìlera ẹ̀ nípasẹ̀ àjọ tá a mọ̀ sí àjọ adójútòfò nípínlẹ̀ Ọ̀yọ́ fún àwọn opó wa fún odidi ọdún kan láì ní san kọ́bọ̀. lára àwọn èèyàn tó jẹ́ àǹfààní ètò náà fẹ̀mí ìmoore hàn. gọ́vnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé a kí yín o ẹ kú ìnáwó wa o fún oore ọ̀fẹ́ àti àǹfààní tá a jẹ pẹ̀lú ètò ìlera yìí. tán ṣe fún wa lónìí ó jọ mí lójú o àjàjà mi mo máa ń síìkì gan ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gọ́fúnà wa pé ó ṣe léè fún wa. lára ohun tó wáyé níbi ètò yìí tí irúfẹ́ rẹ̀ yóò tún wáyé níjọba ìbílẹ̀ Akínyẹlé lọ́jọ́ Ẹtì ọ̀sẹ̀ tó ń bọ̀ ní pínpín àwọn tẹnújẹ àti pínpín káàdì ìdánimọ̀ ti àjọ Asia fún àwọn tó kópa nínú ètò náà. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. àjọ elétò ìdìbò nílẹ̀ wa INEC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti parí abala àkọ́kọ́ ètò ìforúkọsílẹ̀ olùdìbò lọ́jọ́rú pẹ̀lú bíbẹ̀rẹ̀ láti máa ṣe àfihàn ìwé orúkọ àwọn olùdìbò láti ọjọ́ Ajé ọjọ́ 15 oṣù yìí sí ọjọ́ Ìsinmi ọjọ́ 21 oṣù yìí. Nínú àtẹ̀jáde tó fi síta, kọmíṣánná àjọ INEC nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Adéníran Ramon Tẹ́lá wòye pé àfihàn orúkọ àwọn olùdìbò yóò bẹ̀rẹ̀ láti aago 9 òwúrọ̀ sí aago 3 ọ̀sán ní tìbútòrò ọ́fíìsì àjọ INEC níjọba ìbílẹ̀ 33 nípínlẹ̀ Ọ̀yọ́. ọ̀jọ̀gbọ́n Tẹ́lá jẹ́ kó di mímọ̀ pé ìdí tí wọ́n fẹ́ fi ṣàfihàn àti lílẹ̀ orúkọ àwọn olùdìbò yìí ṣe pàtàkì o láti lè fa àyè gba àtúnṣe sáwọn àṣìṣe tó bá ṣúyọ tí ètò ọ̀hún sì tún máa wáyé lọ́jọ́ Ìsinmi ọjọ́ 21 oṣù yìí kan náà. Kọmíṣánná àjọ INEC nípínlẹ̀ Ọ̀yọ́ náà wá rọ àwọn aráàlú láti kàn sí ọ́fíìsì àjọ náà tó wà láwọn ìjọba ìbílẹ̀ láti ṣe àyẹ̀wò orúkọ wọn àti àkọsílẹ̀ nípa wọn àìbámọ̀ bí àṣìṣe bá wà nínú rẹ̀. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé abala kejì ètò ìforúkọsílẹ̀ àwọn olùdìbò yóò bẹ̀rẹ̀ padà lọ́jọ́ 5 oṣù kínní ọdún 2026 lọ́fíìsì àjọ náà ní ìjọba ìbílẹ̀ 33 nípínlẹ̀ Ọ̀yọ́. ọ̀sẹ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àti ètò àmì ẹ̀yẹ fọ́dún 2024 yóò wáyé lọ́la ọjọ́ Ẹtì ọjọ́ 12 oṣù yìí. àtẹ̀jáde tí olórí àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Olúbùnmi Onífisítà jẹ́ kó di mímọ̀ pé ètò ọ̀hún yóò wáyé nílé ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba secretariat nílùú Ìbàdàn ní déédéé aago 9 àárọ̀. Gómìnà